Ora fukumi na wa ronko guada. Amen. Oyo state kwa ni afia. Amen. Afu government kwa ni ala afia. Amen. Bubo kato wa nebi kwa ni ala. Amen. Bubo kumpo bina ti kwa wale we. Amen. Ama yaron loko. Amen. Oko ne funu kodo wa. Hallelujah. Jesus Christ kodo wa wa. Amen. Uche kepe au feru re. Olo ba ni kyoko. Olo kolo se lo kumu e ni wano. Kumu e ni wano. Au Si on a un peu de temps, Je vais vous dire que c'est PDP. Njoba papo. C'est APC. Njoba dipe kini a se fun alaalu ni asiko isoro. Osila laarin wa. Gbo wa la duro pe ki arode fun awon ti ajalo omi o sele si. I really know. I don't know Tina alone in the project. A video. It doesn't say that me or Jackson. I alone Timo. One in the battle. You are local. It is Babajo alone in the middle. But see, I can stop at home. Father, I don't repay or will bank me. So, if I do, I bet the two they can call me. You know, he said, so alone, the key, no, you do well. Adani, Adi, I'm your tele, back at you, Governor. I'm a book, Alade, Alagawa, and you are going to have a care of what's going to be a symbolic chief of Gutade. I can come up. That's the first symbolic presentation. That's the first symbolic presentation by the DG. Sele adupe lo olohun adupe lo olohun pe ijoba ranti wa lori mi na wa nu awon ti o sele si ibon a ni gbadura kiru ri o tun sele mo
tunati ojo ti isele isele ngba ta ri nti won ko wa yi opolopo wa ti arowo fi ho ara lati ri pe ati tun awon ti o baje si ime yi ni si pe ijoba ran ti wa ope ni lodo Olorun adupe Olorun alaanu yo mo ran awon ijoba na lowo ta si gbadura kiro yi tun sele mo nibi gbogbo ni Oyo State ni o ni Luka Council ni o ati ni orilede wa lapapo agbadura re mo Your Majesty Oba Stephen Oyeneye Oluwa Femi Oparinde the Archbishop of Ilora Land eto ti ijoba se yiye o je eto ti o tun mu ki ijoba ko tun popular si loju wa ni afiji local government a fe seyi makede tele tele eleyi to a tun fi kun ife ta ni si bi pe ore awon eyan wa ti ijamba omi to ba o ran wa lowo o tu won ninu o tu won lara Olorun aba wa tu gomina wa na ninu aba wa tu lara yo si dara fun kale okan lo nse lo yo se keje lagbara Olorun joba yi o je ijoba ti Olorun fowo si oloye John Oyebamiji Ogunsade o emi ni eni akoko ti akopo mo je kan lara won ko ti si ri ijoba yi ri nitori pe ijoba laanu ni se to ba se pe bayi la n ba bo la teyin wa iwon ba ni ise atosi ba mo nitori pe eni iya ba je oje ajegbe ni la teyin wa ṣugbọn ijọba yi lati igba ti en ti bere o je ijọba ti Olorun fowo si mo gbadura pe ki Olorun te won siwaju ki won o le ma se aseye ati aseyege ni akoko ti won oruko mi ni Timothy Adeniyi mo jọ kan lara won ti ijọba fun ni iranlọwọ fun ti jamba ile to sele ni adugbo wa so ohun ti mo ni sọ ni pe inu mi dun lati ri oruko ba latọdọ governor wa governor Seyi Makinde Olorun atubo ma ran won lọwọ ipa ọmọ ò ní pin lásìkò yìí wọn á dẹ ṣiṣẹ náà débi èrè jésù olúwa wa. Orúkọ mi ni Okeleye Gbenga Joseph alága ìjọba bílà fíjó ojú dáadáa ni torí pé nǹkan rí ni láti tu àwọn èèyàn nínú láti tẹ wọn lọ́rùn lórí àjálù tó ṣẹlẹ̀ sí wọn nípa pé ìjìgbélé wọn ọlọ́lá jùlọ gómìnà wa ó sì rẹwà lẹ́kún tó ní ká pín nǹkan ìtura fún àwọn ènìyàn náà. Ìmọ̀lá tí mo ní sí fún wọn náà ni pé kí wọ́n lo nǹkan náà dáadáa gẹ́gẹ́ bí ìjọba ṣe ní lérò pé kí wọ́n fi tún ilé wọn ṣe kí wọ́n sì wà lálàáfíà táwọn náà sì lò dáadáa kí wọ́n lè fún ìjọba yìí lórí yìí tó péye. Orúkọ mi ni Okeleye Gbenga Joseph alága ìjọba bílà fíjú. Orúkọ mi ni Chief Akindele Ojo Sunday tá a mọ̀ sí SAW. Ètò tó dára lọ́pọ̀lọpọ̀ ni nítorí pé gómìnà wa ẹlẹ́yinjú àánú ni kì í fẹ́ kéèyàn ò ní ìṣòro kì í fẹ́ kéèyàn ò ní ìdààmú bó sì ṣe rí pé nǹkan ìṣòro ló ṣẹlẹ̀ sí wọn lórí fún wọn láwọn nǹkan tí wọ́n fún wọn yìí. Wẹ́ ìmọ̀ràn tí mo rí fún wọn náà ni pé kí wọ́n lò dáadáa kí wọ́n dẹ̀ rí pé àwọn apsiti tí gómìnà wa ṣe fún wọn. Adúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ gómìnà wa ẹnjìnìà Seyi Makinde olúwọ́mọ wa pẹ̀lú wọn o. Lẹ́ẹ̀kan sí orúkọ mi ni Chief Sunday Akindele Ojo tá a mọ̀ sí SAW alága Fijo West. Orúkọ mi ni Alhaji Asalau Toyosi. Èmi ni olórí òṣìṣẹ́ pátápátá fún àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ Àfijó. Ètò yìí jẹ́ ètò tó wúni lórí jọjọ tó sì dùn mọ́ wa nínú púpọ̀ láti lè fi sọ pé dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pé ìjọba aráàlú ni. Torí pé mẹ́lẹ̀mọ̀ ìmíì wà tó pé tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tíjọba mi lè má tẹ̀ ká sí nǹkan kan ṣùgbọ́n láti ìṣí iná yìí la rí pé òjò ó rọjà rọ̀rọ̀dá rọ̀ ó dẹ̀ wọ àwọn ilé káàkiri gbogbo àwọn ìlú ní Fìdítì Awẹ́ Bakímọ̀rin àwa akọ̀wé lọ sí wọn àti ti àwọn tó wà ní Abuja. So Ọlọ́run sá sádúpẹ́ lọ́wọ́ wọn pé àwọn ẹrù tí wọ́n fẹ́ fi tu àwọn tí òjò yìí dà láàmú lára òun náà kó wá. Ọ̀rọ̀ mi ni pé nǹkan tán fún wọn nǹkan ìdùnnú ni kán lò dáadáa gẹ́gẹ́ bí ìjọba ṣe sọ. Then mo sì tún gbà wọ́n nímọ̀ràn pé a gbọ́dọ̀ mọ̀ láti dènà torí nǹkan báyìí kìí ṣe nǹkan ayọ̀ ẹ̀yẹ kán mọ̀ láti dènà rẹ̀ nítorí ọjọ́ iwájú pé kán ṣàkíyèsí gbogbo ibi tí wọ́n ń gbé kójò tó bẹ̀rẹ̀
ta ba rile to fe wu to ti lanu sile to fe da wu tabi panu ti o ya ti ri po ti si ko ni kaluku pe awon to le ba won se kon ti se ko to di pe ojo bere to bi je pe iru isele bayi ko ni ma waye mo ni agbegbe ta wa mi ni alaja salau to yosi olori osise ijoba fun ijoba abile afijo.